dúró ná dákun bá ń tún lù lẹ́ẹ̀kan sí i. bẹ́rù bá ń bà yín ni ẹ wí o. ẹ̀rù bọ́mọ balógun. àkànbí ti wá di balógun. ẹ̀rù bá bàbá wa lógun. kábíyèsí o kábíyèsí mo rí bàbá mi. àkànbí o gúdúgúdú tó ní bàǹtẹ̀ ọ̀rọ̀ ọládàyọ̀ mẹ́bí wọ́n ní kéèsì ń Bashiru James Ifagbamila wòlíì láìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé àjìyàn ò sí ń bẹ̀ kìnìún lọ́lọ́lá jù láàrin gbogbo àwọn pèdèpèdè àkànbí lọ́ba wọn ó yẹ bá ń gómìnlẹ̀ ẹgbẹ́ gúdúgúdú kan ìyáàlú kan òní lọ́jọ́ bí àkànbí ẹja kì í délé kó pẹ́ láyé o kó pẹ́ láyé kó pẹ́ láyé o kó pẹ́ láyé. jẹ́jẹ́ lọ́kàn gbówó àgùn lóye jẹ́jẹ́ làdá gbówó àgùn lóye ẹ̀mí gígùn kọ́ ló ń wá fi ṣọ̀ṣọ́ ẹ̀ kó gbó kùdẹ́kùdẹ́ kó fọwọ́ pa ewu. wọ́n léwé oko ló kọ́kọ́ gbájọ́ afẹ́fẹ́ lẹ́lẹ̀ là kọ́kọ́ onílùú o bí ò wá sá sí Olódùmarè wọn ò lè dá nǹkan ṣe ló jẹ́ wọ́n rí bá lọ́wọ́ ọba kọ́dá lé ayé ìbá mi lóde tò nídọ̀wọ́ ọba ṣẹ̀dá kó wá Àjọkẹ́ Adégbérédé mo gbẹ́lú mi dé gẹ́gẹ́ bí ìṣe mi ọmọ Abílákẹ́ Àkànbí ọ̀hún rèé bàbá mi ní gúdúgúdú tó ní bàǹtẹ̀ ọ̀rọ̀ eré mi lónìí eré ọ̀tọ̀ ni ìlú mi lọ́jọ́ tó ní àrà ọ̀tọ̀ nítorí jígì mi ní sọ́ọ̀dún bàbá mi Àkànbí o Àkànbí òkú ọdún o mọ̀ pẹ́nu mẹ́tàlélógójì mi ò gbá kí n pè ọ́ lóko ṣùgbọ́n wọ́n ní lóko là ń pọ̀ baládé Àkànbí ọba ni ọ́ ọba ni ọ́ láàfin ọ̀rọ̀ wọ́n ní bójú òjò láàpẹ́ ìpéjú bí ìrìn làbá mọ́ rí bí ò bá ṣọlá Àkànbí tó jèjìká mi bóyá ni n bá sì jábọ́ tí ì pẹ́ bàǹtí ọ̀rọ̀ ohun tí mo fi yan fanda alẹ́ lèyí tó jẹ́ ìyàtọ̀ sáwọn ẹgbẹ́ mi mẹ́bí bá mi Àkànbí ló gbé lé mi lọ́wọ́ ó ní mọ́ lọ kò ní sí trọ́bù ábídí tó kọ́ mi níjọ́hun àná bá a ti pèdè tó fi kọ́ mi mẹ́bí mo fi ń gbayì lọ́wọ́ aráyé títí láíláí lọ́pẹ́ mi bàbá mi gúdúgúdú tó ní bàǹtí ọ̀rọ̀ bàbá mi Àkànbí ẹ kú ọdún ẹ kú ìyèdún ìṣẹ̀dájú òtẹ̀lẹ̀ yìí pẹ́ ikú tó yáwó níjọ́ gbà lọ́wọ́ mi gẹ́gẹ́ bí olórin fújì tó fẹ́ràn jù lòun ló sọ wípé ó lásẹ̀dẹ̀ ló bílẹ̀ ilẹ̀ ló bá tẹ̀ pẹ́ àtẹ̀pẹ́ ọ̀hún ní sọ́mọ olúfẹ́ àtẹ̀pẹ́ ló tẹ̀lẹ̀ yìí pẹ́ láṣẹ Elédùmarè ọba onígbèjára wòran oúnjẹ ọmọ àjẹǹjẹ pẹ́ wọn ò wá ní wọ́ọ̀tì nígbà kankan Ọládàyọ̀ Àkànbí òpó ọdún Àkànbí òdìlé àwọn bàbá tó bí ọlọ́mọ Agbese níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ìwọ lọmọ lákèsì ọmọ alákẹjọ bí ọmọ orò lọ́tà àsẹ́yìn orò kí bàbá yín tó sẹ́tẹ̀ eégún mọ́lú wọn láwọn egúngún lóbìnrin lè ṣe àwo gẹ́lẹ́dẹ́ lóbìnrin lè mọ̀ bóbìnrin bá fojú kan ro àbọ̀rò lọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ mẹ́rìndínlógún ọ̀la àsẹ́yìn orò kí bàbá yín tó sẹ́tẹ̀ eégún mọ́lú sálẹ̀ orò amọ́dún yùngbàyùngbà ó kọ́ yẹ́yẹ́yẹ́ ló mọ̀ ó mọ̀ tí ká mojú kọ̀rọ̀ ìbámọ̀ṣẹ́ pọ̀ kù wá tàn yá rẹ̀ jẹ́ wọlégún ọmọ rẹ̀ rèrè ń tẹ lábẹ́ àṣọ kò sí èèyàn tí ó pa ọ̀wà àwìtì rẹ̀ ìwọ lọmọ tí màmá ń fowó bẹ́ẹ̀ Àkànbí tí bàbá ń fowó bẹ́ẹ̀ kó màmá roko lóde àwọn bàbá tó bí ọlọ́mọ ni àwọn lọ́gbọ́n ló kọ́ ọmọ tiẹ̀ sábẹ́ rẹ̀wé alákẹjọ bí gan ọkọ̀ ọmọ tiẹ̀ sábẹ́ olúmọ ibẹ̀ lolúfìmọ̀ nílé alákẹjọ bí èrò ẹ̀gbá mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú ọmọ lísàbí ọmọ agbòǹgbò àkàlọ́ ọmọ òru là ṣe kà ìkàyà àṣẹ lọ́sàn-án ìgbéni lóde àwọn bàbá tó bí ọlọ́mọ èrò ẹ̀gbá ọmọ lísàbí ọmọ agbòǹgbò àkàlà Àkànbí bí mo bá ń kí ọ ní gbèjègbèjọ tí mò ń kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá ọmọ pọ́ tó bẹ ó ju bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n wọn ò wá dọ̀ọ̀kì lóde tó ní àwọn tó rán mi níṣẹ́ wọ́n pọ̀ gan-an Àjíkẹ́ ní mọ̀ kí ọ wọ́n dúpẹ́ ọ̀la ní mò ń kí ọ kí n ṣàdúrà fún ọ wọ́n ní pọ́kọ̀ mi Àkànbí
kórìjì ó pẹ́ láyé kó gbó kó tọ́ nínú àlàáfíà ara. ọ̀rọ̀ yìí dolúbà àṣírí lóde tó níbírun orí ṣe ń bà àṣírí orí èékánná ọwọ́ bà àṣírí ọwọ́ èékánná ẹsẹ̀ ń bà àṣírí ẹsẹ̀ ẹ̀ mọ̀ bà àṣírí ara yín dálẹ̀. aládé ní mọ̀ kí ọ́ ọlọ́ládé ní mọ̀ òun kì í ọ kí n mọ̀ pé dáàdì mi. may you live long in good health and wealth long life and prosperity láṣẹ Elédùmarè ọba. àkànní fútbọ́ọ̀lù rẹ̀ ó ní mọ̀ pé dáàdì mi ẹ lọ fọkàn balẹ̀ ẹ gbága ṣàgbẹ̀dọ̀ba kẹjọ kó lórí rẹ̀ tó rẹ̀ jẹun ọmọ pẹ́ nílé ayé. ó lamẹ́ríkà òun àjọ ńlọ ní London òun àjọ lọ ní láṣẹ Elédùmarè ọba. àlàó ní mọ̀ kí ọ́ ó ní bòun kì í ọ́ kí n sìn ọ́ relé àwọn bàbá tó bí ọlọ́mọ. ó lájẹ pé ayé àtẹ̀pẹ́lẹ̀ láṣẹ Elédùmarè ọba. bàbá ń bá rí rẹ̀ bọ́lá ti kó àdùkẹ́ ní mọ̀ kí ọ́ ṣẹ̀rífàtù ní mọ̀ ṣàdúrà fún ọ pé kò pẹ́ láyé. ikú tó yáwó níjọ́ gbà lọ́wọ́ àwa láṣẹ Elédùmarè ọba. àkànbí ọmọ mi ò gbóhùn ẹnu mi Àjọkẹ́ adé rẹ náà ni níjọ́ mò ń wí gàté tí mò ń wí gàté tí gàtégàté òun ò fẹsẹ̀ méjèèjì ìtìrọ mẹ́bọ̀dùn létí rí àkànbí. títí láíláí ni wọ́n mọ̀ ṣe dúpẹ́ ó ṣe òkú fẹ́ mi. ó wàá jẹun ọmọ nínú àlàáfíà ara láṣẹ Elédùmarè ọba. àkànbí dákúnjẹ mọ́ fẹ́ iṣẹ́ lọ ọmọ mi ò gbóhùn ẹnu mi. èmi làbí lákẹ́ Àjọkẹ́ ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ̀ ọ̀rọ̀. ẹgbẹ́ alákẹ́ ní ṣẹlẹ̀ àwọn bàbá tèmi báyìí sì bá wà lé níjogún ọ̀la. Àjọkẹ́ Akewi lèmi jẹ́. èmi bíbí lákẹ́ Àjọkẹ́ ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ̀ ọ̀rọ̀. mo lódìjọ́ mi